Gbajúmọ̀ pásítọ̀ nì tó jẹ́ pásítọ̀ ìjọ tó tóbi jù ní gbogbo Nàìjíríà, ìjọ Redeemed Christian Church of God, ìyẹn pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, ó mà ti sọ̀rọ̀ tó dé ariwo ńlẹ̀ èyí tí àwọn èèyàn tó ti ń fà mọ́ra wọn lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára dàsìkò yìí nígbà tí bàbá náà tó ṣàbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Kaduna, gómìnà Sani Uba, tó sì jẹ́ kó di mọ̀ lọ́dọ̀ gómìnà wípé ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà ti kọjá tàwọn olóṣèlú, kódà bàbá náà ni àwọn olóṣèlú ń gbìyànjú agbára wọn tó sì ní ìdí tí Nàìjíríà ò fi lójútùú tí gbogbo ẹ̀ dàrú bí ẹsẹ̀ télọ̀ báyìí. Ó ní wípé ìṣòro náà kì í ṣojú lásán, Ọlọ́run nìkan sì ní kí gbogbo èèyàn kan lọ bẹ̀ fún ọ̀nà àbáyọ. Lásìkò tí pásítọ̀ Adébóyè tó ṣàbẹ̀wò sí gómìnà Sani Uba ló jẹ́ kó di mọ̀ pé òun ti ṣàbẹ̀wò irú ẹ̀ sí ìpínlẹ̀ Kaduna lásìkò tí gómìnà Malam Nasir El-Rufai tó wà nípò, tó sì jẹ́ kó di mọ̀ pé àsìkò tóun tó wá ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Kaduna lásìkò tí àwọn ọmọ àjọ òun kan tí wọ́n rí àwọn ajínigbé jí gbé ṣùgbọ́n tí wọ́n gba ìtúsílẹ̀ lọ́nà àrà lọ́nà ìyanu, kí ni òun tún wá ní kóun ṣàbẹ̀wò sí gómìnà Sani Uba nígbà tí wọ́n wá bí pé bàbá kí ni gbogbo ìṣòro tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, ebi, ìnira àti ọ̀wọ́n gógó tó gba Nàìjíríà. Pásítọ̀ Enoch Adébóyè, ọmọ bíbí ìlú Fẹ̀wàrà nípínlẹ̀ Ọ̀ṣun, wá fèsì. Ó jẹ́ kó di mọ̀ pé ìṣòro tó ń rí ní Nàìjíríà kì í ṣojú lásán, kò sì kọjá nǹkan táwọn èèyàn rò. Ó lọ́pọ̀ èèyàn ló rò wípé àwọn olóṣèlú ló ń fa ìṣòro Nàìjíríà. Ó láwọn olóṣèlú kọ́ rárá o. Ó ní Ọlọ́run nìkan ni ìṣòro náà yé, òun nìkan ló sì lè yanjú ẹ̀ nítorí pé òun ni wọ́n ń pè lálágbára tó ju alágbára lọ. Fún ìdí èyí, pásítọ̀ Adébóyè ní Ọlọ́run ní kí gbogbo ọmọ Nàìjíríà kó dojúkọ o nítorí pé àwọn olóṣèlú wọ́n ń gbìyànjú agbára wọn kiri, omi sì ti pọ̀ ju ọkà wọn lọ. Látìgbà tí bàbá ẹni ọdún 82 tó ti sọ̀rọ̀ yìí lárúurú mà ti sọ báwọn kan ṣe ń sọ̀rọ̀ sí pásítọ̀ Adébóyè pé kò sódódó ọ̀rọ̀ nítorí pé ó ń rí owó gbà lọ́wọ́ àwọn olóṣèlú. Ìní kò fi fẹ́ sọ̀rọ̀ wípé àwọn olóṣèlú gan-an ni ló wà ní ìdá 80% tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé bàbá náà òótọ́ ọ̀rọ̀ ló sọ, kò sí nǹkan tó burú níbẹ̀ nítorí pé ó ti fi hàn pé ọ̀rọ̀ Nàìjíríà ó ti kọjá ojú lásán, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ló dariwo ńlá táwọn èèyàn ń fà mọ́ra wọn lọ́wọ́ gidigidi.